Chairman, sorry, pe I want to buy through the Oduwa out to agbara won se won fe ye forbid eh tani a fe tun agbara re se tani eni na ta fe tun agbara re se oro kan to jade be pe awon to duro de Oduwa eni ti o ba duro de Oduwa a o le tun agbara re se kini di duro de Oduwa ti awon oloyibo pe ni waiting upon the Lord. He says wait ye therefore until the Father endue you with power from above. But a duro titi bati afi bi agbara won yin lati oke wa di duro yan itume oni wipe eye idi la nso nipa e eye idi je eye ti o ma re ye, that is iye e bayi to ba ti pe atu a lo fi ara pamo awa re ye, that is the feathers will be peeled off and removed, and he will renew that those feathers. That is, awon iye ye a duro si ibi to wa ni ori oke ni bi giga fun bi osu meta ju be lo osu mefa ti gbogbo awon iye ti o da yen ta fi tu gbogbo e danu awon iye tu new feathers awon jade iye yen gan ni agbara ti a so nipa re ti a fe so do tu. So what we are talking about is your strength cannot be renewed if you have not waited upon the Lord. Your strength cannot be renewed if you don't endure certain things in the Lord. You must pass through certain trials. I want kankan ma to lati la koja ninu igbagbo ki eye idi re ko to le fo o ni awon to ba duro de Oluwa Oluwa yo tun agbara won se a o le tun agbara re se lai je pe o duro o taku ti Olorun Olorun ninu awe ati adua o ni lai si awe ati adua ko si se iyanu. Iwo fe ki o je olokiki o fe ko je eni ti awon eyan ma soro nipa gege bi iranse Olorun o si le gba awe o le gbadua o fe fi ore ofe gbe awon to nsise iranse ore ofe yato si awon to nsise iranse ina ati agbara Olorun o ni ofi si ise ami ati ise iyanu pupo ninu ijo ni igba yi tori pe gbogbo awon iranse Olorun ti sun lo kosina to le ji oku dide kosina to le mu arorin kosina to le laju afaju e fe fi ore ofe se kosi ore ofe ninu awe ati adua ni wa ti ma gbo ohun emi mimo soro o de ma koyan ni o ti wa se wa ma gbo ketekete ani lo.